ẹ jẹ́ ká wo ohun tó ń ṣẹlẹ̀ lókè ọya níbi tí àwọn agbésùnmí ti dọba mọ́jọba lọ́wọ́ tí wọ́n sì ń gba ẹ̀mí ọ̀kẹ́ àìmọye àwọn aláìṣẹ̀ láìmọye lójoojúmọ́. àdó olóró ń bú gbàmù káàkiri. bẹ́ẹ̀ ọlọ́run ló sì dá àwọn wọ̀nyí pẹ̀lú ìwà burúkú ọwọ́ wọn. ọ̀pọ̀ nínú àwọn èèyàn tí wọ́n ń pa jù ni àwọn èèyàn tó wà ní ilé ìjọsìn níbi tí wọ́n ti ń sin ọlọ́run ẹlẹ́dàá wọn. wọ́n á ṣe kòǹgẹ́ ikú òjijì. bẹ́ẹ̀ ọlọ́run sì rí àwọn oníṣẹ́ ibi wọ̀nyí kí ó tó di wípé wọ́n sì iṣẹ́ ọwọ́ wọn. kí ló dé tí ọlọ́run kò ṣe fi pa ìkà kí ó tó ṣe iṣẹ́ ọwọ́ rẹ̀? kí ló dé tí ọlọ́run kò fi pa ìkà kí ó tó ṣe iṣẹ́ ọwọ́ rẹ̀? àwọn agbénipa ń ṣe iṣẹ́ oró tiwọn. gbogbo ayé di ìlà ìlò. ìbànújẹ́ ni ọ̀pọ̀lọpọ̀ èèyàn fi ń lògbà. ìyá mi, tí ẹ bá ṣe àkíyèsí dáradára, ìwọ̀nba làwọn èèyàn tó ń gbádùn tó sì ń ṣe yọ̀tọ̀ mi ní ilẹ̀ tòní tó mọ́ yìí. ọ̀pọ̀ nínú àwọn ọmọ ẹ̀dá ni ó jẹ́ òṣìkà tí kò sì bìkítà nípa ìgbé ayé ọmọnìkejì. kí ló dé ìyá mi, kí ló dé? ìyá mi kanlẹ̀ ó ní, ó káre ọmọ mi àtẹ̀dá, ọmọ àrídìíjòkó lọ́wọ́, ọmọ akówó fúnni nígbà ó ṣòro, ọmọ ọgbọ́n ní mú bàbá yín sáhùn. mo ti ẹ̀dúpẹ́ lọ́wọ́ ọlọ́run pé ìwọ ò sáwọn ọ̀rọ̀ nítorí pé ó láròjinlẹ̀. ṣùgbọ́n báròjinlẹ̀ rẹ̀ ṣe wá dára tó yìí, èkíní kan wà tó ba àjáwọ̀ ọ̀rọ̀ náà jẹ́. apá rẹ̀ gùn jù tán lọ. ọlọ́run kì í ṣèkà, ọlọ́run kì í ṣèkà. bẹ́ẹ̀ ó sì dá mi lójú wípé èṣù ló gbàjọba. mo tún bèrè, mo ní kí ni ọlọ́run ń wò tí èṣù fi gbàjọba? ṣebí ẹ sọ fún mi wípé alágbára gíga ni ọlọ́run àti pé àtòkè àtilẹ̀ kò sí ẹni tí ó tó o ní. kí wàá ló dé tí èṣù fi lágbára àti gba ìjọba ayé? ǹjẹ́ ẹ rántí ní àárọ̀ kùtùkùtù ọjọ́ ìsinmi tó kọjá, obìnrin abiyamọ kan obìnrin abiyamọ kan tá a rí níwájú ilé wa yìí tó sun ẹkún pẹ̀lú ọmọ lọ́wọ́. nígbà tí a súnmọ́, a rí wípé ebi ló ń pa òun àti ọmọ rẹ̀ tí wọ́n sì ti fẹ́ẹ̀ kú. ebi ló sọ ọ́ di èrò ẹ̀gbẹ́ ọ̀nà láì ya wèrè. ṣé bí ọlọ́run ló dáa? ẹgbẹgbẹ̀rún irú wọn pọ̀ káàkiri. ṣé ẹni tó dá wọn kò rí pé ìyà ń jẹ wọ́n ni? ìyá mi, ṣé ẹni tó dá wọn kò mọ̀ pé ìyà ń jẹ wọ́n ni? ìyá mi, ṣé bí ẹ ti ẹ̀ sọ wípé àwọn ọ̀dọ́ ní ọjọ́ ọ̀la ilẹ̀ yìí, àwọn tó wà nípò láti 30 ọdún sẹ́yìn, ọ̀pọ̀ nínú wọn náà ló sì tún wà nípò títí di àsìkò yìí. ìgbà wo gan-an ní ọjọ́ ọ̀la àwọn ọ̀dọ́ fẹ́ dé tí wọ́n máa ṣe olórí bẹ́ẹ̀ ṣe sọ? ìgbà wo ìyá mi?